Praise the Lord. My name is Mary Godwin O for me. I come from Ekola Odisin here. I'm here again to glorify God and thank God for His goodness in my life. Immediately after anniversary, I was very, very strong. But God gave me the courage because I don't so much believe in. Maybe I said my body is somehow, so I will be in the house. So I'm just trying to be coming. And God hear me. But there's something I want to say to our hearing. When I noticed, my heart was telling me, you know, sometimes when the body has changing and you are feeling some pains, then you remember when the good health is there, then you see what God is doing in our life. That is what was bringing him. So I just thank God that he has given me healing today. Praise the Lord. Amen. Ọdúpẹ́ Ọlọ́run fún ìtura ṣe náà wọn pé Olúwa fún ọ ní àlàáfíà pípé lẹ́yìn àjọ̀dún. Ó dàbí ẹni pé ara wọn ṣe bákan àìsàn dé, ṣùgbọ́n Ọlọ́run fún ọ lálàáfíà nípa ìgbàgbọ́ àti nílò omi ìyè. Praise the Lord. Praise the living Jesus. Orúkọ mi ni Sarah Òkèwọlé láti Olúwaga Inside. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú ẹ̀ nílé ayé mi. Mo dúpẹ́ fún gbogbo tí Ọlọ́run gbà láyè láti tún mi ṣe, láti jẹ́ kí n jẹ́ bóun ṣe fẹ́. Ẹ̀rí àkọ́kọ́ mi ni pé Ọlọ́run gba àwọn kankan láyè nílé ayé mi lákòókò yìí. Bẹ́ẹ̀ mo dúpẹ́ pé Ọlọ́run fi ń dán mi wò bóyá màá dúró àbí màá sá lọ. Mo dúpẹ́ pé nítorí pé Ọlọ́run jẹ́rìí wà láyè ẹ̀. Ó jẹ́rìí wà láyè lọ́nà gbogbo ọ̀nà. Ó tọ́jú mi, kò sí ẹ̀ jẹ́ kí n mà lára rárá torí pé kò fẹ́ kẹ́nì kankan gbògo lórí ayé mi. Praise the Lord. Èkejì ni pé ẹsẹ̀ ọ̀tún ìlú ò sọ ìbánìí kankan san bí mi ò dẹ̀ wá rí dádì. Because ta bá ní ìgbàgbọ́ pẹ̀lú pé gbogbo mi station ṣe ń lọ bíbá bí ọlọ́run ṣe ń dá wọlé kò ní ìdí ká máa da dádì láàmú. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So ohun tí Ọlọ́run ṣe ni pé ẹsẹ̀ yìí eré ni mo pè é, ó kàn di àárọ̀ ọjọ́ kan bó ṣe ni pé kàn bẹ̀rẹ̀ sí ta mi yẹrẹ kí n tó mọ̀. Ó wá pọ́n gan, mo mọ̀ pọ́ fà ni. Kí tó tún mọ̀, ó di pé ó bẹ̀rẹ̀ sí ń jẹ wọnú, oúnjẹ wọnú, ó wá ń rùn tó jẹ́ pé ẹ̀ mọ̀ pé ó ti ń jẹrà. But I bless the name of the Lord. Mo kàn fi prayer water mo fi ṣe, but njọ Sunday to my amazement God perfected it. Ó gbẹ, òun náà ni ó ti gbẹ pátápátápátá. Praise the Lord. Amen. I'm always asking God that God gave her courage in all her challenges. That God used the challenges to purge her. God gave her grace to be steadfast. And also appreciated God that God removed evil arrow sent to her on one of particular leg. That God healed the wound perfectly. Praise the Lord. Orúkọ mi ni Ìyáàfin Oyèdélé láti Agége. Èmi gbé Ọlọ́run orí òkè ga púpọ̀ púpọ̀ nítorí pé àánú àti ààbò rẹ̀ ó dájú lórí èmi àti ìdílé mi ní ìgbà gbogbo. Ní pàtàkì jùlọ, kò jẹ́ kí àṣírí sátánì kó bò ní ìgbà kankan. Kí nǹkan kan yẹn tó ṣẹlẹ̀, àìdá kí Ọlọ́run kó fihàn mi tàbí kó ránṣẹ́ sí mi, àṣírí ọ̀tá òbò. Ìkejì ni pé mo rin ìrìn àjò kan ní oṣù tí ó kọjá. Bí ó tiẹ̀ tiẹ̀ jẹ́ pé mi ò rí irú ìrìn àjò yẹn rí, mo rí àánú ìrìn àjò yẹn gbà. Ní gbogbo àánú tí ò wọ́pọ̀ ni mo rí gbà nínú ìrìn àjò yẹn láti ìlú kan sí ìkejì. Mo sì dúpẹ́ pé mo lọ láyọ̀, mo bọ̀ láyọ̀. Ilé àti ohun gbogbo tí mo fi sílẹ̀, mo bá wọn dáradára. Ẹni tí mi ò dágbé ìrìn àjò yẹn fún, kò mọ ibi tí mo lọ. Ẹ bá mi sọ pé Jésù mà ṣe o. Amen. Our mom is appreciating God for God's favor, protection, all ramification. He appreciated God also that he embarked on a particular journey and God gave her a journey mercy. Praise the Lord. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orúkọ mi Elijah Ajide láti Somolú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tí mo rí gbà àti ọdún tó kọjá wọn ti ta mí lọ́fà. A ya fọ́tò tá a yà tí n bá sọ iye owó ẹ̀rú báyìí. Àwọn ọmọ mi ní mi ò gbọ́dọ̀ kú. Even gan ọ̀tá mi ń pọ ẹ̀jẹ̀. Bàbá wa mo wá bá wọn. Wọ́n sọ pé kí n gbọ́rọ̀ kí n gbọ́rọ̀ òní màá gbọ́rọ̀. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí òkè yìí. Ọlọ́run fi àánú gbà mí. Kì í ṣe pé mo mà dúà gbà. Ẹni tí ò tẹ̀ ṣe dé kọ́tà tèmi yẹn ó kú. Gba tí mo ń pọ ẹ̀jẹ̀ yẹn mi ò jẹ́ káwọn fámìlì mi mọ̀. Torí mo mọ̀ pé tí wọ́n bá ti mọ̀ tó bá ti di pọ̀ táwọn bá ti ń ké ó parí nìyẹn. Mo wá bá àwọn bàbá wa ń bí ìmí gan mi sọ fún wọn. Wọ́n ní ọ̀fà ni. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Omi aláyọ̀ tí mo lò. Bàtà ayé x-ray tí wọ́n ní kò sí nǹkan kan. But omi aláyọ̀ tí mo lò, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀fà yẹn jáde. Ó jẹ́ bó ṣe rí. Ẹ bá mi kan pé Jésù ò ṣe lẹ́ẹ̀mẹ́ta. Jésù ò ṣe. Jésù ò ṣe. Amen.
Our dad is appreciating God that since last year he received a particular arrow that brought sickness to his life, and the sickness even demonstrated to the extent that he started to vomit blood. But to God be the glory, oftentimes he come to Baba, Baba will tell him, be obedient. Be obedient, it's an arrow, but God's going to perfect it. And our dad is appreciating God that with the use of the prayer water, God has perfected his healing. Yours shall be possible. Ever make it hallelujah. Amen, Mrs. Arwala, we let you paja. Mo yi Oluwa logo nitori pe mo ri anugba lopolopo o re mi lati bi osu bi melo kan sumo re mi kan to nwa si bi be to je member bi o wa so fun mi pe awon mama se program kan nijo alamisi alamisi mo si ba le wa to ti ma ti rin die ngba ti mo fe gbadun aninu aisan yen a wa ti re mi gan a ti re mi ti mo ba yin lati akin yen le lati akin yen le de ipaja gan ma joko bi e merin mo ti ma le de be o sa ro mi sa mo sa tele njo ta wa yen ni wa ra omi alayo yen fun mi mo sa ri pe olorun se iyanu mo fi omi yen we laarin yen na o tun re omo mi kan ko le lo bi ise mo tun fi omi alayo yen na fun o fi we mu olorun wa gba gbogbo ogo ninu aye mi nigba mo tin wa si bi bayi olorun sise ami ati se iyanu omi ara teje mi o gba iwo san mo yi oluwa logo o to bi osu bi meta ninsin amen e pa to tu da fun jesu amen amo mi sabi ni God for 3 months she was sick, but one of a friend invited her here. And after the invitation, she took the prayer water, and since then, the sickness disappeared, both in her life and the life of the children. Praise the Lord. Praise the living Jesus. O come in, Oluwa to sin bensin lati oke sagun. Mo dupe fun Olorun lati gba ti mo ti dori oke. Oluwa wa pelu mi, o sin ya mi lenu ni ona kona. Akoko nbe leyin gba ta se gbeyawo ton, mi o ni gbekele lodo ni ibi kokan sugbon mo ni gbekele lodo Olorun. O sin wa pelu mi titi disin. Ko je koju ti mi, ko je ki oju ti ijo ipapa. Ni ose tu lo Olorun fi odun kan kun odun mi. Praise the Lord. Amen. Our brother is appreciating God after his marriage. He expected nothing from nowhere, but God has been faithful to him. And also appreciate God that God added years to his year. Praise the Lord. Praise the living Jesus. Mo dupe lowo Olorun. Oruko mi ni Mrs. Bello. Lati Ikola. Mo dupe lowo Olorun ori oke yi. Olorun olotito. Mo dupe fun iyanu to se na aye mi tori pe o yi igbe aye mi pada. Eni ta ro pe ko le pago. O se ti so pele mo dupe fun iyanu Olorun. Mo de ri pe fun igbe aye mi mi. Mo dupe lori ile mi ni gbogbo ona ti wa ni pa ka ore mi ori Olorun po ninu aye mi. Mo dupe lori mo ti dupe ngba kan lori aburo mi kan ti a ri bi odun befa to Olorun tun mu wale lai se ko share lai se ko Olorun awolo so si to ni ko se ko to se omi alayo de se se iyagbara nu aye mo gbe Olorun ga ni odun so koja Olorun saanu fun mi mo se gbe yawo fomo mo de dupe pe ni odun yi mo gbin Olorun logo pe omo na o bi won laya talafia. Praise the Lord. Amen. So ya yi re pada yo si se la se pe our mom is appreciating God that God, you appreciate God that God of this mountain transformed her life, and God added years to her year, and in the life of a sibling, that God perfected the healing of the sibling. Last year, there was a celebration of marriage ceremony of one of her daughter, and this year, the daughter delivered a child. Loruko Jesu Alabura, you be where you. Praise the Lord. Oruko mi ni Olabisi Wahab, lati oke sagun. Mo dupe lowo Olorun ori oke yi ninu aye mi ninu idile mi papa lori omo mi ni ojo Sunday o jade lo oni bo won wo omo ruwa bi won se nlo nibi ori oke yen bi moto kan se ya lati ona ti e to wa ba won niyan ona won a bere si ni ro pe ki lo ma sele ki lo ma sele oni si ya lenu Olorun ohun omo bi moto yen kan se gba egbe won ko ja pe o gba won to wa nbe o ya won lenu gan. Mo dupe lowo Olorun nitori won rogun accident won roku won wa le mi rogun hospital e ba mi yan Olorun logo Jesu o se o. Amen. Awon mi substituting God that God have acted a terrible accident over one of the children. Loruko Jesu omo ni ku o. Praise the Lord. Emi ni iya afin egbin ade mo wa latori le agege. Mo fe dupe lowo Olorun nitori pe ori olopun ojo kan t'Olorun se lori aye mi lori idile mi lana mo nti bi ise bo bojo yen se nro bo se nro ibi ta ti ma ngba na ni waju mosalasi yen bi mo se gbe ese le kini yen bayi a fi wi ninu kota yen. In fact mi nti mo san so ni pe Jesu o se lo san jade lenu mi nbe bi gbogbo incident yen Jesu o se Jesu o se mo yin Olorun logun to pe Olorun o je ki nti bi ise de hospital ko si je nti bi ise doku mo wa gbe Olorun ga o su igan ni o su emi ati oko mi
o sì tọlọrun mú wa wá sínú ayé gbogbo àrékèrèké sátani pọlọrun dẹ ń sọ dòfo kò ń jẹ ǹdòkú kò sì jẹ ǹdọfọ kò jọ kó dòkú jọ kó dòfọ kò jẹ kí n rí kò sì fi mí ṣe wàhálà àti ìdààmú fún ìjọ end time ẹ bá mi yan ọlọrun lógo. Amen. And when we submit to God that yesterday God did not allow a devil to have claimed our life to the flood. You also submit to God that this month served the month of the birthday for herself and for the husband. Ẹyin Olúwa lógo, orúkọ mi ni Samuel, mo wá láti Sọlọ, Jákọ́ndé State. Mo lẹ́yìn àjọ̀dún mo wá síbí báyìí, mo rí pé mo ṣe ń gbàdúrà, mo rí ìtúsílẹ̀ Ọlọ́run, ara mi wúwo kí n tó dé gbàǹgbà tí mo lọ para mi ní fúyẹ́, ẹyin Olúwa lógo. Amen. Our brother is appreciating God for God in his life that after the anniversary he came here, he came with a heavy load and heavy body. But to God be the glory, in the service, God liberated him and he set him free. Praise the Lord. My name is Princess Remi Adewusi Afram. I give from Lekki. I give God all the glory and adoration because he is good to me. About 2 years ago, I came from Ibadan with sickness, and my children said I'm not going back. And ever since then, I've been here. I thank God because he did not let anybody took my place concerning my children. My last baby got married last month. When I was telling God that I don't have money, where would I go? He kept on settling me, reassuring me that he is there for me, that he will never put me to shame. I give God of this assembly all the glory that he did not put me to shame. And after the wedding last week, I turned 61, my birthday. Praise the Lord. Amen. Wọ́n dúpẹ́ lọ́rùn fún ìtúlọ̀ ṣẹ́ná wọn pé àìsàn là ń gbé láti ìlú Ìbàdàn ṣùgbọ́n ọlọ́run orókè wà wọ́n sàn. Ohun kejì ni pé ọlọ́run ò jẹ́ kí ọ̀tá ó lé àwọn kúrò níbi ìjókòó ayọ̀ wọn kẹ́rẹ́ ẹ lórí kó gbà ṣe àwọn ṣe lórí àwọn ọmọ àwọn pọ́ọ̀mù àwọn tó gbẹ̀yìn ó ṣe ìgbéyàwó ojú àwọn ó ṣojú àwọn kò ṣojú àwọn nínú àìsàn àti tó ga bí rẹ̀ Olúwa tún fọdún kan ọdún ayé wọn lórúkọ Jésù Olúwa yóò dá wa sí. Praise the Lord. My name is Tolulope. I come from Abetone State. For quite a long time, something has been disturbing me. It has to do with my memory. I know God has a great plan for me, but I believe strongly in God's plan for my life. For over some decades past, I find it difficult to concentrate. I've prayed, I've fasted, and done everything. But while I was worshiping God here, God laid his hand, his healing touch upon me. Praise the Lord. Amen. Wọ́n dúpẹ́ lọ́rùn fún ìtúlọ́ aṣọ náà wọn pé nígbà táwọn ń ṣe iṣẹ́ ìsìn olúwa lówùúrọ̀ yìí olúwa fọ́ tó ayé wọn pé bí àwọn ọdún díẹ̀ sẹ́yìn ó di pé àwọn ò lè rántí nǹkan mọ́ àwọn gbàdúrà wọn ṣe gbogbo ṣùgbọ́n lówùúrọ̀ yìí olúwa fọ́ tó àwọn yóò sì ṣàṣepé nínú ayé wọn. Praise the Lord. My name is Gbemisola Abimbola. I thank God for the salvation from Ipaja. I thank God for the salvation of my soul. Since I've been coming to this assembly, my life has never remained the same. And I want to thank God concerning my heart that anytime I lay my head on the table to sleep, I always feel something like there's a heavy load on my chest. But I thank God when I went out yesterday that such thing has stopped. I give God all the glory. Praise the Lord. Amen. Wọ́n dúpẹ́ lọ́rùn fún ìtúlọ́ àṣẹ pé olúwa yá àwọn padà nínú ìjọ yìí àti wípé àwọn rí pé ní gbogbo ìgbà ẹrù wúwo kan bẹ nínú ọkàn àwọn ṣùgbọ́n ní àná olúwa mú ẹrù wúwo yìí kúrò ẹrù wúwo ayé rẹ yóò pòórá lónìí. Praise the living Jesus. My name is Mrs. Amsa. I came from Ikola Odusu here. By the grace of God, I joined this assembly in 2013. And since I joined, a lot of things God have done. Because of time, I will not be able to touch you, but I know that God, who know my heart desire, will touch everyone to encourage you to continue to come here because the Lord is here. Last month when I came here, my heart desire was to have the touch of God.
And truly it happened. That was in the open heaven on Saturday. Then last week again, we had it again, I was here. In fact, what the Lord did for me and my family and the whole assembly is too great, I cannot tell one by one. But I saw divine visitation of God and divine impartation of God in my life. And since then, my evangelism have changed. Everything in my life have changed to the glory of the name of Jesus. Praise the mighty Jesus. Amen. Wọ́n ti pẹ̀lú ọlọ́run pé àwọn orí ìfọwọ́tọ́ ọlọ́run nínú ọ̀run tó ṣí tá a ṣe lọ́ṣù tó kọjá tó ṣù yìí wípé ìgbé ayé àwọn àti ìgbé ayé ìjìrẹ́ ọkọ̀ àwọn ó yí padà. Wọ́n sì dúpẹ́ láti bàtán ti dé ní ìjọ yìí fún gbogbo ó sùn wọ́n bọ̀ ó sì yí padà sí rere fún ayé wọn. Praise the Lord. Praise the Lord. My name is Sister Elizabeth Edom from Atan Kekere, Ipaja. The Spirit of God compelled me this morning to come out because I've more or less forgotten what the Lord did for me. Last week, Thursday, I was here. That night, I had a wonderful dream. But when I woke up, my spirit was disorganized. And I felt somehow, I thank God that there's a program this morning, so I came. I sat over there. So all through the prayers I was praying, my spirit was not in place. So I continued praying until when we had to come out here. So we came out here, the daddy was ministering, different ministration. I was praying along until when he said he was going to step out and that pastor Adigo has to sit on his chair and that God is going to speak through him. So the moment he said that and he moved and the pastor came and sat on the chair, I just felt the power of God came upon me. My body was vibrating like this. So I was praying and praying and praying and all the ministration he gave. And by the time he finished, my spirit was restored. I had lightness in my spirit. I had joy in my spirit. In fact, I wanted to see mommy after the service, but I was so satisfied that I said, God, I thank you that you brought me out of whatever the enemy planned, and I'm giving all the glory, honor, and adoration to his name. Praise the Lord! Amen. Àwọn àmọ́ adúpẹ́ lọ́lọ́run pé lọ́sẹ̀ tó kọjá àwọn jí pẹ̀lú àlárere báwọn ṣe jí tán láìsinmi bá ọkọ̀ àwọn ẹ̀mí àwọn ò lélẹ̀ ohun gbogbo bẹ̀rẹ̀ sí ní dàrúdàpọ̀ nínú ọkọ̀ àwọn. Àwọn òpin kí ni irú èyí àlárere ni mo lá ó yẹ kí n rántí wọn rántí mọ́ ṣùgbọ́n ọjọ́ yìí jọjọ́ bọ̀ wọ́n wá sínú pàdé lẹ́yìn ọjọ́ pàdé yìí nínú pàdé náà olúwa bá yí wọn pàdé gbogbo àìsinmi ayé wọn olúwa ó pa lẹ́nu mọ́ wọ́n rí ayọ̀. Wọ́n ti rò páwọn fẹ́ẹ́ rí màmá lẹ́yìn àdúrà ọjọ́ náà ṣùgbọ́n ayọ̀ tí wọ́n rí gbà ó tó wọn débi pé wọ́n lọ lé láyọ̀ àtàlàáfíà wọ́n sùtù gbà òun náà wọlé lónìí ayọ̀ rẹ ọ̀tá òní gbà lọ́wọ́ rẹ. Èmi ni Yẹ́misí Ọláwùní láti Ìbàdàn. Mo sìkì láti láṣìá. Mo wá sí mo pe sìstá mi lórí fóònù mo ní mi ò mọ̀. Mo lára mi ò mọ̀ ìyá mi ìmọ̀ gbádùn. Mo ní kán máa fàdúrà ràn mí lọ́wọ́ ní kí n máa bọ ọkọ mi tiẹ̀ ní kí n má wà. Mo bí mo ẹ̀mí yẹn ṣe ní máa lọ mo ṣá wà. Ìgbà tí mo débí àǹtí ní kí n máa bọ̀ wá sí ibí bẹ̀ kí n máa wá fún péyà. Màá máa wá ṣùgbọ́n pẹ̀lú agídí mo fi máa ń wá. Ọjọ́ kan mo rí bàbà ní kí n lọ máa dúpẹ́. Àwọn ṣọ́ọ́ṣì wọ́n dìní dúró tì mí bẹ́ẹ̀ yẹn mo ṣáà ń dúpẹ́ náà ní Jésù ò ṣe. Ọlọ́run ṣáà wò mí sàn wá ní. Síbẹ̀ agbára Ọlọ́run gbà ní. Agbára Ọlọ́run gbà ní. Ó wà síbẹ̀. Síbẹ̀ agbára Ọlọ́run gbà ní. Agbára Ọlọ́run gbà ní. Ó wà síbẹ̀. Mo ṣáà rí ìyanu nínú omi. Mo rí ìyanu nínú wàásù. Mo rí ìyanu. Bẹ́ẹ̀ bí ẹ̀mí mímọ́ ṣáà mú mi padà bọ̀ sípò. Wọ́n dẹ̀dẹ̀ òye mi padà tọ́mí toró ti di wọ́n ràn wọ́n rán. Tó yẹ pé àǹtí mi wọ́n gbé mi lọ sí hospital about 50-something thousand ni wọ́n ná lé mi lórí. Ìyẹn mi ìyá yẹn kọ́ lé síbẹ̀ Miss Benson. Ṣùgbọ́n Ọlọ́run wá wò mí sàn. Ó ṣe àṣepé iṣẹ́ yẹn. Kẹ́mi mọ́ kó máa tẹ̀síwájú. Ẹ pariwo Jésù ṣe lẹ́ẹ̀kan ṣoṣo. Ṣágbọ́n Ọlọ́run wà síbẹ̀. Yóò ṣe tèmi. Ẹ dẹ̀ kọ́ bá mi ṣàmí. Yóò ṣe tí náà láṣe pé. Àmọ́ mi sàbíṣẹ́ nígbà wọ God did in her life that for a year she has been very sick and this sickness has even turned to insanity. But to God be the glory, she was invited to Lagos to come to this church. The husband almost denied her for coming, but she took the courage to come.
even when she comes in agony and pain. But to God be the glory, God healed her perfectly, the insanity gone, her memory restored, and she could share that testimony. You shall share your testimony. Praise the Lord. My name is Aminu Christiana. I don't want to come out before from Egbeda. But that spirit is keeping on telling me, go out, so that the Lord will perfect all the imperfects in my life. I want to give the glory to the Almighty God for what he has been doing in my life, in my family, especially in my husband's life. I want to bless his name because he's worthy of my praises. If it's not for him, where will I be? I give him all the glory because he has started something new in my life and in my family. And I have the belief, I have the assurance I will perfect it. Praise the Lord. Amen. O dupe lọ́nu ayé ara wọn àti inú ayé ọkọ wọn. Olúwa ti bẹ̀rẹ̀ ohun ọ̀tun àti ohun rere pé yóò ṣàṣepé rẹ̀ ṣó ti ṣe lọ́dọ̀ rẹ̀ náà. Ẹ ṣọ́ pé ó ṣe. If truly God have done it in your life, I want you to sing along with me. Praise the living Jesus. I am Musmola Ayotade from Ipaja. I want to give this testimony to the glory of God and to the shame of the enemy. I thank God for the salvation and deliverance of my life and my family. I thank God this morning because one of my son is not here. He's in one of these Africa countries. Where the prayer was going, today was his birthday. I went out to phone him. But the phone used to consume. It rang, but in a tickle of my eyes, they deducted my money, but later he phoned me back. Today was his birthday. I thank God upon his life that since he has been there, I have not have cause to regret. This morning, when the prayer was going again, our minister prayed about joy, and he sent something of joy to me this morning. I say, thank you, Father, for the message of joy. Amen. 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 Oruko mi ni Mrs. Yusuf. Mo yin Oluwa lati Kolambi bayi. So oko mi won ti da won duro ni nkan bi odun 5. Ore mi yen mo wa so fun yi pe mo ni gbogbo ogun adagbe ada so mo ni o ti su mi. O ni ki n ka lo ti church bi ti ohun lo. O sa mu mi wa si bi bayi. Mo yin Oluwa tori yi pe gbogbo bi ti won ko we si patapata ko si bi won ti gba won. Amo ni ale ejo yen ore mi ko wa ni Abuja ni under senator kan. So bo se pe won nu pe se bi daddy wa si le wa trailer bo ni be ni won si nwa oni oga si ohun ba se to je senator yen oni nwa awon driver o sa gba won lai kowe rara si ibe o gba won mo yin Oluwa tori yi pe gbogbo ogun adagbe adaso o ti kuro nu aye mi Jesu o se ba mi pe Jesu o se o aduru nkan bayi le npa mara mo ni aduru nkan bayi na npa mara. Amen. Loruko Jesus Satan ni pa ibi mo wa lara. Ire ayo ayo wa yo bujade. Amo mi something God God did in her life that he was invited there that she her husband was stopped for a particular job for 5 good years and she was one catering for every expenses. But God be the glory she came here the first meeting she attended. The night after it the husband was called to a particular job and her mommy is appreciating God. You know in mama wa Oluwa yo munu yin dun. Emi ko le se kemi ma yin Oluwa o. Emi ko le se kemi ma yin Oluwa o. Baba mi lo je Olorun agbalagba. Baba mi lo je Olorun agba oye. Emi ko le se kemi ma yin Oluwa o. Temi Tayo ni oriko mi lati Ayobo mo dupe lowo Olorun ori oke yi tori ngba ti mo ma wonu ijo yi to mi je ni mo wonu ijo yi
mo dupe tori pe olorun ori oke yi o yanju gbogbo isoro mi ni ojo sunday ni mo launch awo keji mi ti mo wa ko ni bibi olorun gba isakoso ju bi mo ti lere lo arugbo ojo sokale sinu gbogbo yen olorun gba gbogbo ogo patapata nipa toju ojo o yonda e nipa ti jije mimu o yonda e irin ajo awon eniyan o se ni irorun in fact inu mi dut gidigidi gan to pe olorun ori oke yi o gba isakoso ko je ko ju o ti mi elekeji ni wi pe tin ba ti ibi tin ba ti lo korin tin ba ti debe tin ba ni olorun omo lewa iwo to fi ase irorun ba baba mi rin o ya mo fe ko bo soju ise in fact o ma da be pe awon angel yen ma sokale o ma gba ise se mo dupe lowo olorun fun yen eleketa igba akoko kan wa je pe oko mi man sick almost every 2 weeks 3 weeks kini e wa so fun mi pe se ma fun ni omi alayo mu mo ni ah to ma ni ati gba ti mo tin fun oko mi lomi alayo mu in fact ko si nkan to nje ko si nkan to nje ori fifo ko si nkan to nje ara e ba mi so pe jesu o se temeta jesu o se jesu o se amen. I want me so joyous, appreciating God for the success launching of our second album on Sunday, that God took control in every ramification. And secondly, it's appreciating God that God he came to this church with weeping, that God has wiped away our tears. And lastly, that our husband often sick frequently, but God be the glory through the use of the prayer water. God healed the husband perfectly, and she's appreciating God for this morning. Elizabeth. Mo n gbe ni ipaja mo wa dupe ni ori oke fun ore nla ti olorun se nu aye mi ati lori omi alayo akoko ti mo ma ko se ni pe mo dupe pe omo mi obirin ati iyawo omo mi laarin ose kan na pelu omi alayo ti mo n fun won awon mejeji de bi mo were lai suppression lai pe lo 30 minutes lo hospital e pa to ti da fun jesu na ye won ikeji brother mi ko mo fe lo sodo won tele won wa pe mi pe se jowo ni mo ni joba yin ma won ni awon ma won won ti gbe wa lati Eko bo si ki pe inu run o won ti try go hospital ni Eko pe won ti gbe wa Sabeku town mo ni mo de nbo won ni oke ki ma bo pe betland toro la won gbe lo mo ni soke ngba temi de nbo mo ko mi alayo meji dani gba ti ma dele mi o ba won looto mo wa pe won won ni ki ma ti wa pe awon ma ba mi nle igba ton dede won mo mo yen dani wa mo ba de sibagi ni mo ja kan mo fi senu fun ara mi mo ba fun le kan le won lo mo ni kan ba mi ja won ja mo ni kan won na mu o won mu mo ni awa ba mi omo yen wa nbi to je pe inu yen run gidi nkan to pe ko le laju ko le se kankan mo sa ni ki won ja omi yen kan fi fun mu won fun mu mo ni kan da se ni ese kese omo yen o so pe inu run mo kan lo sun ni straight titi dijo ke yi ti mo fi kuro nbe ko so pe inu yen run mo mo dupe lowo. Amen. A woman is appreciating God over a child and also over a sister-in-law that is the wife of a child, that God delivered them within a week successfully. And secondly, through the use of the prayer water also, God delivered a cousin from a stomach upset that had been taken here and there from one hospital to another, even to Kwakwalanto, but God be the glory through the use of the prayer water, God delivered the sister safely. Praise the Lord. Praise the living Jesus. Oruko mi Olufibilayo Ikomola lati Aparadija. Ohun ti Oluwa se fun mi ni ojo anniversary day yen. Igba ti won the first prayer point ni pe irugbo okunkun ki Oluwa ko ti jade. Mo dupe pe ninu ose yen gogogan Oluwa fi ran yen han mi. Ohun ti mo ko jade ni enu mi to jade ni enu mi ati okun ti Olorun to tu jade bi mo se nfa bayi de okun yen tu lo ntu. Mo dupe nitori pe irugbo okunkun to wa ninu aye mi olorun emi mo o ti jade patapata e ba mi so pe jesu o se le meta jesu o se jesu o se jesu o se o amen so ti jade lodo re ko ni wole mo awon mi sabi nko God did during the anniversary day that the first prayer point was that God should push out, that God should flush out every evil seed, that evil seed of the enemy. And truly, after the program, she saw in her dream that there was some strange thing coming out of her mouth, and even
and even a rope coming out, that is a throwing that was used to tie her down, that God released her from that bondage. Praise the Lord. Praise the living Jesus. My name is Ayodele Unice from Adiyan, Ogun State. I want to bless the name of the Lord for his mercies over my life and family members. Especially, I want to thank him for the three-day journey we embarked on last week. The Lord granted us safe journey mercies throughout. For the 3 days, we were on the road throughout, and the Lord took absolute control, no accident, no car breakdown. I really want to bless the name of the Lord because it has been a long time we embarked on such a journey. Praise the Lord. I'm also, I want to bless the name of the Lord because the family we went to see for a purpose, they were having sorrow over a matter, and the Lord made a source of joy to them. And I want to pray you too, the Lord will make a source of joy in the name of Jesus. Amen. Àwọn ọmọ dúpẹ́ lọ́lọ́run fún ètò ọ̀ṣẹ́ nínú ayé àti ìdílé àwọn. Wọ́n dúpẹ́ lọ́lọ́run pé àwọn lọ ìrìn àjò kan. Ìrìn àjò tó gba ọjọ́ mẹ́ta tó ti pé orí títì náà ni gbogbo ìrìn àjò yìí tó ń wakọ̀ sí ìsọ̀hún. Ṣùgbọ́n Ọlọ́run fún ọ ní orí ọ̀fẹ́ àrìnyè àti ẹbí rẹ̀ ìdílé tó lọ bá. Wọ́n ní ìṣòro, wọ́n ní ìpòrúru ọkàn, ṣùgbọ́n Ọlọ́run lò wọ́n gẹ́gẹ́ bí orísun ayọ̀ fún ìdílé yìí lórúkọ Jésù. Orísun ayọ̀ lẹ ó máa já sí. Orúkọ mi ni Mrs. Ruth Ayọ̀lá láti Òkè Ìṣágun. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé mi. Lórí ọmọ mi obìnrin, mo dúpẹ́ pé ó lọ sí ipò lóyún, ó sì bímọ ní ayọ̀ àti àlàáfíà. Bí mo tilẹ̀ wá sí ọ̀dọ̀ bàbá, wọ́n ní kí a máa gba àdúrà fún un pé nítorí ọjọ́ ìkúnlẹ̀ rẹ̀. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé Olúwa gba gbogbo ògo. Nígbà tó di ọjọ́ Sunday, mo tún wá sí ọ̀dọ̀ dádì. Wọ́n ní ṣé ó ti bímọ ni? Mo ní kò tí ì bímọ. Wọ́n ní kí n máa sọ pé Jésù ò ṣe. Mo dúpẹ́ torí pé Jésù ò ṣe, ó gba gbogbo ògo nínú ayé ọmọ náà. Mo fún ní omi aláyọ̀. Mo dúpẹ́ tó sì bí ọmọkùnrin náà ní ayọ̀ àti àlàáfíà ní ọjọ́ Sunday. Ẹ bá mi yin Olúwa lógo. Ẹ̀dẹ̀ yín dáradára. Amen. Àmọ́ Mr. Shedding God for safe delivery of a daughter. That through the use of the prayer water and thank you, Jesus, it will work for you. Praise the Lord. My name is Kate Osharivemu. I'm from Unity, a member of this church. Praise the Lord. I'm here to thank my Lord Jesus Christ for the scale which he removed from my eyes since I've been here in this mountain. Now I cannot know all he went through for me, another of his handmaid on the cross of Calvary. Praise the Lord. Amen. Wọ́n dúpẹ́ lọ́lọ́run fún ìtúlù àṣẹ lórí òkè inú ayé àwọn. Ipò Olúwa yọ ìpẹ́pẹ́ kúrò lójú àwọn. Àwọn lè wá rí ohun tí Olúwa là kọjá lórí igi àgbélébùú. Èyí ti ń ṣe pàtàkì nínú ayé ẹ̀dá àti ìṣọ ọwọ́ rẹ̀. Ó ṣiṣẹ́ fún ayé àwọn. Ṣé o ti ṣiṣẹ́ láyé rẹ bí? Praise the Lord. Ọmọ mi tí mo mú dání, ibi tí mo ti ń wẹ̀, mo rí i pé ọmọ yẹn wà níta. Ìgbà tí màá wẹ̀ tán pé kí n mú ọmọ yìí wọlé pé kó wẹ̀ bó ṣe dákẹ́ nìyẹn tó ti le sílẹ̀. Bí mo ṣe gbé e, wọ́n ń pe anointing kò dá mi lóhùn. Ẹ̀mí Ọlọ́run wá ní kí n mú omi ìyè. Bí mo ṣe dà sí orí ẹ̀ nìyẹn, bí mo ṣe dà sórí ẹ̀ báyìí, ó kàn gba ìyè lẹ́ẹ̀kan náà ni. Ìkejì lórí ayé mi, ogun kan wà nínú ayé mi, ó ti pé ọdún mẹ́wàá sẹ́yìn tó jẹ́ pé ogun yìí mi, mo ti lọ fún ìtúsílẹ̀, mi ò rí. Ṣùgbọ́n nígbà tí mo dé orí òkè yìí, mo bá Ọlọ́run sọ. Ó ṣẹlẹ̀ pé inú mi yìí pé nǹkan kan máa ń lé ń bẹ̀, nǹkan dẹ̀ máa ń rìn nínú ẹ̀. So mo wá sọ fọ́lọ́run pé Ọlọ́run jọba ayé mi pàdé lórí òkè yìí, mo wá bẹ̀rẹ̀ sí ra omi ìyè. Gbogbo ìgbà tí n bá ti ń momi, mo rí lójú àlá pé mo ẹ̀mí mọ́ máa jẹ́ kí n kọwọ́ bọ ẹnu. Tí n bá ti kọwọ́ bọ̀, máa fa nǹkan kan jáde. Tí n bá tún kọwọ́ bọ̀ again, máa wá rí pé mo fa àwọn nǹkan yẹn bíi àrùn. Eléyìí tóbi ju àrùn lọ, ó dàbí large intestine. Mo ṣe ń fà á, mo fà á débì kan ó ga. Mo tún fà á àwọn nǹkan yẹn, mo tún fà á kejì ó ga. Ṣùgbọ́n bí mo ṣe ń fà á mi, ìfà kinní ìtàn nínú mi, mo bá tají. Bó ṣàṣì máa ń ṣẹlẹ̀ nìyẹn ní gbogbo ìgbà tí n bá ti ń mu omi ìyè. Ó wá di ọjọ́ kan tí mo tún ṣe láàlá yẹn náà nìyẹn tí mo tún rí pé mo ń fa nǹkan yẹn. Mo wá jí sáyé, mo wá ní Ọlọ́run, kí ló dé tí mi fi fa kinní ìtàn? Bí ẹ̀mí mo ṣe fún mi ní àdúrà nìyẹn pé every power behind my deliverance.
collide with the rock of ages. Bi mo se gbadura yen yen mo gba gidi mo ba sun pada mo ba sun lala yen bakan na mo po gugu awon kini yen bi mo se ma nfa mo fa awon orisirisi nkan gba ti mo wa ma fa tan mo ko gbo ti ipari e se po pelu eje awon ti won ma n distract attention mi gbogbo won wa ni kilo sele bi mo se ji si aye ni e ko si igba ti mo mo mi ti mi kiri ise iyanu olorun alaye. Amen. Afatan logun aye yen yo fa lo loni. It's a great testimony our mom is appreciating God for what God did in the life of that daughter. That last year August, the daughter slumped while betting, but God be the glory to the use of the prayer water. The daughter was resuscitated back to life, and she's sharing the testimony today. And lastly, that often for 10 years you have one sensation in her tummy and a swelling, but when she came to this church, by the time she started using the prayer water, you will find herself in the dream drawing something out of her mouth like an intestine, but she could not exhaust it. But particular day she prayed with agony and called on to the God, and God eventually helped her out, and she draw all what that's supposed to be problem in her tummy out, and distraction was taken off. Distraction that will deny your blessing today shall be taken off in Jesus' name. Oruko mi ni arabinrin Ogunlade o wa lati Ayobo. Ije mi so Oluwa lọre laaro yi ni e ba yin Oluwa logo. Mo dupe lowo Olorun ni Ije Odogun ni Wednesday. Bomo mi obirin to ba ti loyun bayin. Bo se di Wednesday niyan bo yin ma se bere ninu e ku se bere niyan be ni won fun sode ni. Mo dupe mo se pe won number won bi mo se gbe number mo se gbadura fun pe ki ma fun lo ma la ma pe Jesu o se. Jesu o se mo de be sin gbadura mo se pe Jesu o se. Won ti ba ki da ojo keji o ki lo sayewo fun hospital. Mo de be sa won loyun yan Olorun pamo ikokan o se. E ba mi yin Oluwa logo. E ba yin Jesu logo. Ije mi kegira le mo dupe lowo Olorun pe osu kasan atuwa atemi atomo atebi Oluwa pamo ki tojo oni. E ba yin Oluwa logo. E de yin dara dara. Ale yin Oluwa logo to dara o. Our mom is something God for God did in the life of her daughter. That oftentimes she's pregnant, that particular period in her life, that when she gets to that period and she have stomach upset and the pregnancy is terminated. But this time around, the pregnancy was there, the sign occurred again, but through the prayer on this mountain and through the use of prayer water, the pregnancy was retained and it shall be delivered safely in Jesus' name. And secondly, our mom is appreciating God for all around protection over herself and the family. Welcome, my name is Adilabo Olotu. Mo dupe lowo Olorun so Olorun da wale baba mi ni Ijo Friday won sa wa pe mi ko won le so won se so ba se bo mi sun won lori after be 10 minutes won le so bo won tun wa ran tebe se wa enta wa pe fun mo sa dupe pe mi na wo de eni e je ala na oni ke ah won buki nkan te ba sa ni sa mo mo fun won ta pe ma flow ni ki ma worry mo de dupe lana 6 o'clock lana to Baptist church na ma lo won lo si prayer meeting won fura mo de dupe lowo Olorun fun aye sise ni na fun ogun ni di ogun ari ti Olorun se ninu aye mi gbogbo oruko Oluwa ga Jesu se Jesu se Jesu se. Amen. Mommy is appreciating all over her dad, that God resuscitated her dad to life through the use of prayer water. She was taken to hospital and yesterday she attended service in his church. Praise the Lord. My name is Mrs. Anna Amsa. By the grace of God, since I joined this church, since 2013, the Lord has been so good. All around, the Lord has been so good to me and my family. Last week, I came here when I want to go out for my job. The Lord just ministered to me that God first. So I turned back. I came here. By the time I came here, my desire was that immediately I come here because I don't want to be late to my job. So I said, God, just help me that your servant will come out and minister to us before I will go out. And just exactly what I desire happened. Immediately I came here praying at that edge there. The servant of the Lord came out and he said God told him to come out and minister to us. At the opening of the prayer, he told us that God will make us to laugh. God will surprise us. And I claim it. By the time he said we should pray for Nigeria, that if we get home, that we should also continue to pray for Nigeria. So I continue to do that. Then on Friday, a woman that I preached to for many months ago just came and locked my dress, tearing it that why did I preach to her? Why did I want her to leave the religion that they born her and become the religion of Jesus Christ? I did not talk. But later as I saw that she wanted to bite me, I pushed her away. And I didn't know that God wanted to really make me to laugh. On Saturday while I was sweeping, the Lord just made my son to call me. And when I received the call, my son said,
I should go to my car and take something there and go and use it to do the work that I want to do in the project of my life. That is how God turned all my sorrow to laughter. All my weeping, all my penury, God turned it to abundance. Praise the living God. Not only that, one of my sons that was so serious, I just saw that suddenly he said he would no longer go to my denomination. I said, what happened? He said somebody accused him that he's not serious. And that is why he stopped going to church. But behold, by the grace of God, on Sunday last week, he followed me to go and worship the Lord. Praise the living God. Amen. Àmọ̀ àdúpẹ́ lọ́lọ́run fún ìtúlọ́ṣẹ́ náà wọn pé lọ́sẹ̀ tó kọjá àwọn fẹ́ lọ síbi iṣẹ́ àwọn ṣùgbọ́n ọlọ́run ni pé káwọn kọ́kọ́ wá sí yìí àwọn sì gbàdúrà pé olúwa jẹ́ kí bàbá tètè jáde láti bá wọn ṣiṣẹ́ ìránṣẹ́ papọ̀ olúwa sì lù bàbá nígbà tó ní kó gbàdúrà fún nàìjíríà pé olúwa fẹ́ ká olúwa yóò pa lẹ́rìn ayọ̀ ṣùgbọ́n nínú ipa lẹ́rìn ayọ̀ màmá wa yìí ìdánwò dé arábìnrin kan gbéjà kò wọ́n lójú ṣùgbọ́n ọlọ́run ràn wọ́n lọ́wọ́ láti má ba àjà lẹ́yìn àìbàjà yìí wọ́n rí owó rọ̀gùnrọ̀gùn nínú àpò ìfowópamọ́ sí wọn látọ̀dọ̀ ọmọ wọn àti ọmọ ọkọ tó dàbí ẹni pé ó fẹ́ kọ Jésù sílẹ̀ ọlọ́run lo iṣẹ́ ìránṣẹ́ yìí láti gba ọkọ rẹ̀ là padà lórúkọ Jésù àwọn ọmọ wa yóò dẹ̀rìn ayọ̀ fún wa. Praise the Lord. My name is Sister Ajayi. I bless from Egbeda. I bless the name of the Lord for what he has done and for what he's still doing in my life and my family, particularly for added another year to my age last week Saturday. Bless the name of the Lord. Amen. Wọ́n dúpẹ́ lọ́run fún ètò olúwa ṣe nínú ayé àwọn olúwa tún fi kún ọjọ́ ayé àwọn. Praise the Lord. Orúkọ mi ni Olúwatóyìn láti Alákùkọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run orí òkè yìí láti last month tí mo ti wá tí mo ti fi àwọn ọmọ mi sílẹ̀ sílùú Ghana. Mo dúpẹ́ torí fi ògbọ́ ìró ìbànújẹ́ lórí wọn. Mo dúpẹ́ tí Ọlọ́run tó tún fún wọn ní admission. Then last week too, Oluwa tun ṣeyanu ninu aye mi, o fi ọdun kan kun ọdun mi, ọjọ eni. Then last ipari e nigba ti daddy bere si ṣe tan ni pe Oluwa ma fi deliverance ni last week. Won wa ni ki awon ti Ọlọrun ti fọwọ kan kun jade si waju ta. So mo jade si ta. But mi o ti ri mo ri pe lootan oju ma n dun mi o ti pe die o ma n gun mi mo lo hospital ni last week won ni ma lo 10,000 naira ma de gba special glass but ibi ti mo duro si niyan mo wa jade sita nkan yen ni kin soro won ni mi o ti ri ami but titi ti mo ma fi dele lati last week titi di ojo oni mo dupe pe iyanu sele oju mi clear o ti to bi odun meji but mo dupe lowo Ọlọrun fun iyanu Oluwa. Amen. Mommy, I appreciate God over ourselves and the family. I appreciate God over the children far away in Ghana that God is keeping them. God grant them success and admission in their schools. And also, our mommy is appreciating God that for years he has these issues in her eyes that he ought to have operated with 10,000 naira and received a special glass. But last week, God touched her. Since then, the itches and the pains has gone away. Today, your pain shall be removed in Jesus' name. Praise the Lord. Praise the living Jesus. My name is Timilein. I am from Ablegba. I want to thank God for his mercies over my life. Last week, Thursday, when I was here, when we were praying, I just asked God, because I've been asking God to do something for me for a very long time. Last week, Thursday, when I was praying, I told God that, God, when I'll come next week, Thursday, that's today, let me come with my testimony that you've done that thing for me. And now I am here today. The Lord has done this for me, and I'm here to testify to his name. Praise the Lord. Ẹ dẹ̀ pàtó tó da fún Jésù tó ṣe yìí. Amen. Torí bó ṣe ń pa Ọlọ́run ṣe tiẹ̀ náà. Arábìnrin wa dúpẹ́ Ọlọ́run fún ìtúlọ́ aṣọ náà yẹ wọn pé ó ti pẹ́ táwọn tí ń bèrè kan lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá tó pé Olúwa mú máa fẹ́ padà wá lọ́sẹ̀ yìí láti mẹ́rin yanu pé o ti ṣe ní dandan wọ́n sì mẹ́rin náà wá pé lótìtọ́ Olúwa ti ṣe. Ṣé yóò ṣe tiẹ̀ náà? Let somebody shout hallelujah. My name is Sylvester Okoye. I'm from Mero. I just want to thank God for what God has been doing in my life since I joined this assembly. But particularly last Sunday, you know, the message was on death to self. Colossians chapter 3, from verse 1 to the end. So, but this verse 3 and 4 is like I've never had such a kind of message before. Though I have preached it several times, I've
preach such message, but that of Sunday, it was in a new dimension. So after that message, the song also that Daddy also rendered, that song also is a prayer point on his own. So I prayed and prayed and prayed and prayed and prayed. When I got home, I said, let me just relax. All of a sudden, God just opened my eyes. I begin to see some certain thing. There's something like, it's just like as if I breathed. And I just breathed that something just came out. And since that time, the understanding of the scripture and everything spiritual, things just turn around. Praise the Lord. Amen. Wọ́n dípẹ́ lọ́rùn fún túlọ́ ṣe náà yẹ́ wọn pé lọ́jọ́ sinmi pé olùwàtí ń ṣe ọ̀pọ̀lọpọ̀ náà yẹ́ wọn nígbà tó ti dé yìí ṣùgbọ́n ọjọ́ sinmi ó tún jẹ́ àrà ọ̀tọ̀ pé kí dòkú sí ara ẹni ṣùgbọ́n ọlọ́run lo ẹsẹ̀ kí kẹta àti kẹrin nínú ìwé kòlóṣè orí kẹta pọ́ọ̀lù nínú ayé àwọn pé nígbà táwọn délé àti àdúrà bàbá àti orin tí wọ́n kọ táwọn délé táwọn sùn àwọn rí i pé àwọn mí òun kan kúrò nínú ayé àwọn sáfẹ́fẹ́ láti gbà lọ òye ọlọ́run àti ìwé mímọ́ òye wọn sí lónìí òye ọlọ́run yóò yé wa sí. Praise the Lord. Orúkọ mi ni Sarah Okewole láti Olúwaga Inside. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú Ọlọ́run lórí mi torí pé mo mọ bí ṣe dénú joy. In fact, I don't know how to really thank him. Mo dupe fun iwalaye Olorun ile aye mi. Mo dupe pe Olorun gba mi, o gba mi, o saanu fun mi. O tun mi se. Mo dupe ibi to mu mi de, mo dupe ibi to mu mi lo. Ah, Oluwa n ya mi lenu. O fa mi, o gbe mi gege bi omo. Ju be lo mo dupe pe Olorun o je ki ni ifokanbalẹ ninu ese. O ma n ko si mi ni ona to gba lagbara. Ko je ka siri ese, ko je ka siri ota, ko je ko bo lori mi. Praise the Lord. Eleketa to ju be lo. Nigba ti mo joko si bi Olorun fi kokan si mi loko, o ti fi si mi loko, mo fe ka fe I believe that God wants to do so that ki ye wa ko si e o na fi je bi pe pare o Nigeria ngba ti mo n gbadura lo Nigeria Olorun ti kokoso kini e fun mi o ni awe eyan an dupe to fun nkan to hun se ni Nigeria o ni nkan ta kan ba kini ni pe epo won rice ti won ko ri be tele iyen la o ni ka wa wo o ni pe to ba je pe ohun gba ogun laye I pe ki la le fi we se a le fi we ohun ti ohun gba koja fun lati ma la koja lati je ki ye wa si lati je ki a sumo ohun ju ipe nkan won lo oni ka wa mu ko nbe se ogun la fe ni abi gbogbo nkan to hun mo mu wa la koja. Praise the Lord. Amen. Our mom is appreciating God in our application. I appreciate God since she came into this church. God has been transforming her life. And she appreciates God that God did not allow sin to have dominion over our life. And lastly, that he wants us to change our orientation about Nigerian issue. That most of us did not appreciate God on what God is doing and pray earnestly for it. The only one thing we talk about is price, hiking of price of things and this and that. But if you are permitted word, that what can we compare to hiking of prices to war? That you should appreciate him more and pray earnestly for Nigeria. Praise the Lord. Praise the living Jesus. Orúkọ mi ni Sista Olúwa Damiláre láti Ìpájà. Mo gbé orúkọ Ọlọ́run àlàyé ga nítorí pé ó gún wà sórí òkè yìí. Mo yìn lógo nítorí pé ó fi àánú wọ̀n lórí ayé mi. Ọlọ́run ó ń sọ wípé kò sí táì ta dúró ta wá bìbà ìta dúró níwájú òun tóun ò kí ń ṣe nǹkan kan nínú ayé wa. Ó fi ìdí ẹ̀ múlẹ̀ nínú ayé mi ní last week Thursday àti ẹbí mi. Ní last week Thursday kí n tó kúrò nlé mo gbé ọbẹ̀ kaná sórí gas cooker. Bí mo dẹ̀ ṣe ń rush kúrò nílé mo gbàgbé ẹ̀ sórí iná mo wá sí church. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu mi nígbà tó ta ma throughout the service mi ò rántí pé mo gbé ọbẹ̀ kaná. Mo gbà tí wọ́n sọ wípé ta fẹ́ ṣe hallelujah mo gbàgbọ́ wípé ẹ̀mí Ọlọ́run ló ṣí mi níyè láti rántí wípé ọbẹ̀ wà lórí iná. But to my greatest surprise nígbà tí mo máa dé ilé Ọlọ́run wà lórí òkè yìí ó dẹ̀ ń ṣe bẹbẹ. Bí mo ṣe ń gbọ́ òórùn àṣẹ òórùn tí mo ti ẹ̀ gbọ́ kò tiẹ̀ ní ìtumọ̀. Gbọ̀ngbà tí mo máa ṣílẹ̀kùn tí mo máa wọlé àti wọnú kíchìn gan ẹ̀rù ń bà mí bí pé tí bá máa ṣí kíchìn yẹn báyìí iná kò máa gbì jáde ni. Ṣùgbọ́n gbà tí máa ṣí kíchìn kò sí smoke kò sí anything Ọlọ́run jẹ́rìí ara ẹ̀. Mo wá bò wípé ṣé bí Jésù ṣe ń ṣiṣẹ́ leléyìí pọ́ọ̀tù yẹn jóná to the extent pé kọ́bà orí ẹ̀ gan ó dúdú mọ́ra ṣùgbọ́n kò ju anything nínú ilé. Change over tó wà ń bẹ̀ kò affect ẹ̀. Gbogbo àwọn igi tó wà ń bẹ̀ kò affect ẹ̀. Gbogbo wall wọn dúdú ṣùgbọ́n mi ò rí smoke ẹyọ kan. Praise the Lord. Amen. Owó dẹ̀ pa dáadáa fún Jésù tó ṣe yìí. Bó ṣe ń pa alayé tiẹ̀ náà ń dára sí o. Àmì.
Ṣé Jésù yìí dára? Ó dára díẹ̀. Oga. Àmọ́ mi sọ̀rọ̀ ṣẹ́gun ọgbọ̀gbọ̀ dèdè nà live. That for good 4 hours, I'm calculating hours, let's say from 8 o'clock, 8, 9, 10, 11, she got back home, she kept soup on the fire, on a, not even on a stove, you know, stove can burn and exhaust the oil, but on a gas, on a cylinder gas, but to God be the glory, there was a burn, there was no smoke in the house, no fire outbreak, whereas there are a lot of things that can catch fire, the pot was burned, but no smoke, more than this God will do in your life today. Omo Igbaleke, hallelujah. Amen. Oruko mi ni Paul Abatan lati Ifafunmi off Ajasa Road Olakitan. Eri mi o je eri to tobi. Amo de nso ile fun igba koko lekan si pe mi o ti riru Olorun to n gbe ni ori oke yi ri. Eke hallelujah. Amen. Àwọn kó ọjà mi tí mò ń tà wọn kò dé, ó ti yẹ kí n jẹ́rìí bí ọ̀sẹ̀ méjì. Mo wá lọ sí pákó Akin Ògún láti lọ kó ọjà yìí. Iná mo wá páàkì truck wa ta ma fi ń ṣe ìrírí yẹn, mo páàkì ẹ̀ wọ́n dẹ̀ lòdù sínú ẹ̀ igi. Gbogbo àwọn èèyàn àjọ dúró báyìí. You know, suddenly mo ṣá ń gbọ́ tí mọ́tò, mo dẹ̀ ti off mọ́tò, mo ti gbogbo ilẹ̀kùn, mo ti wind up, mo dẹ̀ ti yọ kí, ó wà ní ọ̀pọ̀ mi. Mo ṣá ń gbọ́ tí mọ́tò ń start. Wẹ́ mọ́tò wo ló ń start ná? Àṣe mọ́tò tí mo park tó kẹ́rù sí ló ń start fúnra rẹ̀. Ó dẹ̀ sà bó ṣe láwọn èèyàn wá ní where's pastor ná? Ṣé àwọn tá a jìjọ dúró náà ló tún béèrè mi ní ọwọ́ mi. Wẹ́ mo ní àfi tí mọ́tò start ó dẹ̀ bẹ̀rẹ̀ sí lọ fúnra rẹ̀. Mi ò tí rírú ẹ̀ rí. I've never. Mi ò tí rírí ní ìgbésí ayé. Ó dẹ̀ start. Bó ṣe bẹ̀rẹ̀ lánàá èèyàn dẹ̀ wà níwájú but fún ògùn Ọlọ́run igi kan wà níwájú igi yẹn dá mọ́tò dúró ṣì ń pùṣì ẹ̀ gbogbo àwọn èèyàn bá kúkú gbéra wọ́n wá lọ fọwọ́ ti mọ́tò fún ògùn Ọlọ́run adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run tí ohunkóhun ò ṣẹlẹ̀ tó náà ẹ bá mi sọ pé Jésù ó ṣe. Amen. Jésù ó ṣe lórí ìjókòó ó dẹ̀ dá bẹ́ẹ̀. Jésù ò ṣe. Thank you Jesus. Ẹja jókòó lórí ọ̀tá wa. Ẹ̀rí yẹn ẹ̀rí kékeré ni o. Her mom is, her dad is approaching God for God and she's saying, he's saying that he has not seen the God of this mountain and that God will manifest himself more the more in our life in Jesus' name. That he went to pack particular things at the summit. Eventually, he has off the ignition. He have the key to the vehicle in his pocket. And fortunately for the vehicle, he want to go for evangelism. The vehicle ignited itself and start to move on itself. But to God be the glory, the vehicle did not kill anybody and the vehicle was able to be stopped. For a tolu ashele kan yin si so pe Jesu shele kan yin si o. Oruko mi ni Mrs. Emmanuel, mo gbe ni Closers Church. Nkan ti mo fe dupe fun ni pe ibi ti mo wa yen okan mi o sa bale. Mo rí pé Ọlọ́run fẹ́ kí n sọ testimony ẹ̀ nípa omi aláyọ̀ níjọ Tuesday ìgbà tí ẹ̀mí Ọlọ́run darí dádì pé kán fún wa ní omi yẹn. Mo ní nǹkan kan tó máa ń rìn káàkiri inú ara mi. Ìgbà míì tí bá wẹ̀ ara máa já mi jẹ, ìmí tí bá mu jẹun, ebi máa pa mí, ó máa disturb mi. So mo ṣàǹsọ fún Ọlọ́run pé Olúwa iṣẹ́ ẹ ni bá mi parí ẹ̀. So láti Tuesday yẹn Ọlọ́run ṣẹ́ ogun yẹn, mo ò gbọ́ disturb. Tí bá wẹ̀ máa everything, Jésù ṣàgbà ògbògbò, praise the Lord. Amen. Our mom is saying God what God did in our life on Tuesday that God used the prayer water through our father directive from God and we use the prayer water, the sensation in our body, things that disturb her in the tummy, in the body, that God have used the water to silence them. Today's service has silent evil in your life in Jesus. Oruko mi ni Sister Olayinka lati Ayobo. Mo dupe lowo Olorun lori baby mi kekere. Kini measles o su si lara so mo wa ni pe ape ti ba de church nijo Sunday pe mo ma ra omi alayo so omi ranti ra omi yen so omi ti mo ro fun won lenu tap n bi bayi pe kon mu omi yen wa seku igba ti mo wa dele mo wa praise omi yen so mo praise mo sa fun lomi yen mu mo de fi wẹ lara igba to ma fi dirole ojo yen kini yen gbedanu to ra awon eyan kan so pe ki n ra 7 kikin ra kini ko bo mi o ra
mo lomi efun kini yen de gbe lesekese mo tu dupe lori aye temi na pe olorun gba mi lo wa isan tori pe mo sick bo olorun ko mi yo ko je ki ku si. Praise the Lord. Amen. Our mommy is appreciating God that he could not purchase the prayer water, but he used the prayer at the tap. Prayer at the tap on the land of the Lord. You know, he used it for the child that has measles all over his body. He was advised to buy a set of drugs, but she used only that prayer water, that water from the tap, and the water cleared the measles. And also appreciate God that God saved her completely from sickness. One of our brothers also appreciating God over a 3-month-old baby that was passing out and it was unstoppable. But through the use of the prayer water, God stopped this feces from that child and God restored the health of the baby. But God alone, omo osu meta o yagbe debi pe ko se da duro sugbon Olorun lo mi iye oroke o si da igbe ina duro o si mu kayo omo na ko wa lalafia. Another daddy is subscribing God that on Monday the daddy has almost joined his ancestors, but to God be the glory, God resuscitated the daddy through the use of the prayer water. He slumped suddenly, but the children around used the prayer water and the daddy is alive. He shared the testimony with me. What do you want to do around Pada? Lord, you are Japan, or Ku, and what you do, Kushi Bolon, Lumi, Yuri, okay, Ofi, Rao Pada, and for another seminar, Jerry, and for me, Lord, call Jesu, our Jerry, Yanoa. Another person is also appreciating God for what God did in the life of the writer, that he has a pain at the molar, one of the molar, that is a big teeth that he was about going to the hospital to be what? To be removed. But to God be the glory, he was patient enough that God used the prayer water on this mountain to reduce the pain and even remove the molar, and there's no more pain. Loni, gbogbo inira re yo folo won dupe Olorun pe yin kan du awon to le poron awon fe lo yo lo hospital sugbon ko saye lati lo sugbon nigba ton lo mi iye oluwa lo mi iye lati yo yin yi eyin na o si dun won mo isoro aye re yo rin loni o si ni ri mo.